Iba koda ye o. Iba seda ye o. Ibe Eledubare oba tede ola polisapeji. Iba ajagba ni lu sala oba bla te ko bodi fojo ala. Bo ki gbogbo awon eyan bi kakira agbaye ri bi tete lafara ati ba wo bi kakira agbala aye. Awo kokoko ti bo ko fe gbe yewu. Bi oro na pe sibeji. Ikire ri pe opolopo ore o fu iwa. Wo bo se le fu iwa. Opolopo iwa to fu. O di o ko isoro bawo gege bi awon nkan ti mo gbianju lati le je pe ka mo ni pe agbodo je ni rere ni laye ka ma fu wa rere seri ile aye cha wa yi olodun da ile aye ngba to da ile aye meta ni aye ikini ni ile aye alaye aye ile aye la wa yi emi ateyin ta nwora wa ni aye awon kan wa to ye pe emi kan to ba n gbe ile aye ti a ko ri to je emi airi to de pa jo n gbe ile aye awon ni o pe ni alaye se ri gbogbo en to ba fe gbe nu ile aye yi to n fe wa ninu irorun o gbodo ma san owo ori fun awon to ni aye o ma san fun awon to ni aye o je pataki lati le gbo pe ile aye bo se wa ri e ekeje to de je ekeje won ni iwa lo ba wure te eyan ba la wure to ba de iwa o sire re iwa yi je pataki lati pe ka bo ba se ba se laye o rorun pe ko sika fobo la keji ko fu wa ba je fobo la keji ko so pe ori rere je to o ba je o ba je bo ko ta ba se a ba je ta ba to fi sile fobo wa gbogbo awon to gbe ori olori to ge to bobo lobo to pa e wo pe yi ri bo ba saba ba soro tori pe kini wo bo ko to se ajede of the fact pe owo ye ko le re tubo apa obo to ba fowo beto o ba dida kuda oro wa ta pe laje tutu te yan le de lare to le gba asorire to le gba je eyan bi oro ifa irete alaje oni ifa redun ko eniyan tatadun mo ake mo eyan tata ka so pa ko lowo lowo owo lala ni won fi mo ni adapo oni reta laje nibi ton tin fowo lala mo ni ewedo wo le se kene mede apa mo ni ko ni mora gbogbo awon ifa bayi ifa ire o da lati ko o ye ke eyan mo awon eyan tata eyan ke ni mo eyan tata ko so pe ohun ko ni owo lowo gbogbo awon nkan ba nde ko si awon alaye ge bi mo nso awon loni laye o da ka ba se pese ka ba se tutu fun won ka de ba se sahara ka ma bo ogun ka ma bo ifa ka ma ba awon isese sise eleyi o ma nso eyan do lowo jiji nitori pe kede ifa okoran sa oni sakiti ni moja ro ipele oro jagun isoro ku adapogun bola o lo loyo so isiru egba to ba bi obi egbo ba fe ro ba jabo be bo ti sobo ife wo leje leje ojo to buru egbo si le afe ri raju ko bo ajabo te jabo koko ojo to ba buru ebo di kan lo ba ku to ba gba re ebo ba gba yo pelu awo ipese o ba gba yo lowo oso ati aje lowo ere ibi bo be wa bo ro wa eje ka ba tele ilana lati ba se pese fa wa agba ta de ba lugule fa wa agba gẹgbọn ọhún rẹ mẹkì ṣe sọ ọdún làjí ní kùtùkùtù òwúrọ ó kọjá lójúde ẹlẹyẹ ó wá dáfọ ọhún rẹ mẹkì wọn ní ta ló ń dáfọ ọhún rẹ mẹkì bẹẹ ó lóun alájogun rẹ mọgùn ni wọn ní kí ló dé tó ń dáfọ ọhún rẹ mẹkì ó ní torí aláboyún tó bímọ wọrọ kó lè bímọ wọrọ àgọ tó tọ àlàbùsù kó lè tọ àlàbùsù kó fi máa pamọ lára torí ẹni tó ń ṣòwò tó jèrè kó lè jèrè àti ẹni tó ṣàìsàn kó lè lálàáfíà àwọn ìyá ń sọ pé ṣé ò mọ̀ pé gbogbo àwọn aláboyún tó bímọ wọrọ àwọn làwọn wà ń dẹ ẹran àwọn ni ọ̀run mìíràn lòun mọ̀ wá bá wọn bẹ̀bẹ̀ àgàn àti aláìríjẹ àti aláboyún tó bímọ wọ́rọ́ àti ẹni tí ò lálàáfíà ẹran àwọn ni àwọn làwọn wà ń bẹ ọ̀run mìíràn lòun mọ̀ wọ́n wá bá wọn bẹ̀bẹ̀ ni àwọn ìyá òṣèrò ga sọ pé àwọn ni gbẹ́bẹ̀ ọ̀run mìíràn ní tọ̀hún bá gbẹ́bẹ̀ kó wọ́n á pètò wọn fún wọn wọ́n ní tó wọ́n á pètò ìyá wọn wọ́n á pètò bàbá wọn tó pètò àwọn fúnra wọn wọ́n ní tó bá mọ̀ tán ìyá wọn àti bàbá wọn kó máa pa ọ̀run mìíràn bá lo olókòwò òun ni ìyá jẹ́jẹ́ ọ̀wọ́ ìwẹ̀ lákàrà ó gbàgbà jẹ́jẹ́ ariwo jẹ́dọ̀ orúkọ tẹ̀yìn àjẹ́jẹ́ àwọn àjẹ́ ló tọ́ ọ̀run mìíràn ní kò tó wọ́n ló tó àwọn ti gbẹ bẹ̀ wọ́n látò nílọ aláboyún tó bímọ wọ́rọ́ abẹ́sì bá bímọ wọ́rọ́ gbogbo ẹ̀yà àgọ́ tẹ́ ẹ̀ wò bí tẹ́ tọ́ àlàbùsù ẹ̀ tọ́ àlàbùsù ẹ̀ fi bá pabọ́ lára okùn òbílẹ̀ tó ṣàìsàn tó wo fídíò yìí alẹ́ orúkọ àjàgbàlẹ̀ ní gbogbo àdúrà sí lẹ́dùbà ẹ̀dẹ́ àlàáfíà ẹ tó ṣiṣẹ́ tó lákòójọ gbogbo ilẹ̀ bá lákòójọ àwọn ìyá ló wà bẹ́ẹ̀ o ẹgbẹ́ ọ̀rọ̀ adẹ̀ tó bá fa o tí ìyàn bá tọ́jú ẹgbẹ́ kò ṣe sàárà o a bá fa o ìtòrò gbogbo ẹ̀rọ abàlàyéra wa díẹ̀ díẹ̀ àti bí a ṣe lè ṣètò orúkọ tèmi dé Araba Fatọ́lá Onífàdé tí mo jẹ́ Araba ìlú ráyé rẹ̀bọ ọlọ́fẹ́ àwọ̀ ṣètùrọ̀ àgbáyé ẹ lè rebi wò ẹ youtube nọ́bà bíi whatsapp nọ́bà bíi 08034017079
ore do babi edubara ko gba bo se orobla boyi boro orobla boyi boyi orobla boyi bo se o.